DamJTV lórí YouTube lójoojúmọ́ nígbàkúgbà subscribe sórí kẹ́ríran wò. a ò ní fojú wa rí ní tí ò dáa. tá a bá fẹ́ wo múvì tàbí mísíkà tó jáde tó halẹ̀ tó mẹlẹ̀ títì tó stand out yàtọ̀ lórí YouTube DamJTV ni ẹ kílíkì sórí ẹ̀ lórí YouTube kẹ́ ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ àwa kì í ṣe ṣá don't ever doubt it. síbẹ̀ confam làwọn iṣẹ́ tó ń jáde lórí ìkànnì DamJTV ó máa ń tẹ́ẹ̀kì gan ni. múvì lẹ fẹ́ wò ní tàbí fíìsìdì olórin ńláńlá bíi Life Olúayé K1 The Ultimate tó ẹ máa wọn múvì tá a gbé jáde báyìí bíi ọmọ olùṣọ́ ìyá àgàn ìbínú èrèlú ọmọ ọgbọ́n kákàdí ẹ̀ka dákẹ́ni lórí ìkànnì wa DamJTV bó ṣe ń lọ là ń tẹ̀lé ẹ ó máa gbádùn wa yàtọ̀ ẹ gbà bẹ́ẹ̀. DamJTV lórí YouTube lójoojúmọ́ nígbàkúgbà subscribe sórí kẹ́ríran wò. Like by Olamide Bado and 100,000 people. You okay, so Tiami, kilo de, Louis Mami, Olu no do the body, what your chief Cause the traffic, you know, I dem and play. I'm classy, John. I'm classy. Oh, you got me, I'm a yari. You then give me space. I'm classy, John. I'm classy. Say go and go. I say, sorry, when it's up, you will see the way that we say on the show. When there is a me, I know this is what she shows. When the man should be the problem, no I don't know the show. I don't see I am busy to show it. Right.
Àwọn tó dalẹ̀ sí balẹ̀ lọ ọmọ tuntun ọmọ kọ́rẹ́nsì yẹn ìwọ ọmọ tuntun ní lójú ayé ó ti bàbá ìṣubú rẹ̀ àwọn láìka àwọn ọmọ àwọn ọlọ́dẹ ọgbẹ́ni ẹ̀sẹ̀ ń bẹ́ gẹ́gẹ́ o rẹ̀ o ẹ̀sẹ̀ ń bẹ́ gẹ́gẹ́ o. Kí ni tèmi pẹ̀lú ti kí ni tèmi pẹ̀lú ti yín kí lajọ jẹ kí lajọ mu kí lajọ gbé kí lajọ rà Akimu wo bí ayé o yà wọn tó ti yà wọn ní kẹ́mi wọn pariwo ayé wọn ẹsẹ̀ ní bàbá wọn gba àkọ́kọ́ wọn jà ní ẹ̀kọ́ bọ̀ fún ìdènà ní àpò wọn yà fọ́tò iṣẹ́ ni àṣẹ lọ́mọ àṣẹ èmi lè kọ́ sí ṣé wọ́n kọ́ sẹ́ni. Bàbá Sam, àbúrò bàbá onílé túbọ̀ àwọn ọ̀nà lórí. Ìyá kọ́rẹ́sì máa ṣe wọ́n lé òkèlè tí ń jẹ́ àtìbò. Bàbá mọ́gbọ́n là ń jẹ bó ti rẹ̀. Bàbá bàbá tún jẹ. Bàbá fárún kò wọ́pọ̀ yín ká. Bàbá fòlùkẹ́. Fún pálẹ̀mọ́ ìfẹ́lẹ̀ o. Ó tẹ̀ tá a máa sí yé nínú mọ́dà Ìjẹ̀bú. Báyìí tó Bàjálẹ̀ ó ṣe wọn. Ṣètọ́jú ẹ̀jọ́ yín ká mi bàjá máa ń jẹ wọn. Àwọn tàbí ó kí Amẹ́dà àti Ìjẹ̀bú. Abókè bọ́ọ̀lù Amẹ́dà. Láyé ṣe bọ́ọ̀lù mi rí.
Ẹ̀kún kí ọ̀sán lè rí lọ́jà, olúborí gbogbo yọ̀ọ̀ta. Àfọ̀ ogun ọ̀yọ́. Àfọ̀ ní ìlú Ọ̀yọ́. Àfọ̀ ní ìlú Ọ̀yọ́. Ọ̀gá wa bóòlù. Ó jẹ́ ọ̀dọ̀ ayébù ọ̀gá olóyè oko. Ọ̀dọ̀ rẹ̀ o ẹ lọ sọ o, ọ̀dọ̀ rẹ̀ o ẹ tún lọ sọ o, ọ̀dọ̀ rẹ̀ o ẹ tún lọ sọ o. Different things and rapping, schemes and packaging. Now my life for shows and juggling. The ocean, my coat and paddling. Cherishing up and that's my bro, my family. Homes and kids. When they come to money, they concentrate. Like I tell you straight, you know me. Ó yẹ kó bá mi fi síná.
This is Honorable Olabi Rasa. Appreciate as Kwara State. Appreciate that's my child friend. Ọkọ Wumi baba. Let me take a look. Oh Lord, know what all the girls in the whole world. I know what I'm doing is so wrong. My face know what I focus. We definitely don't give a fuck. She said that she wanna get a boyfriend. And so what? What if I? She said she only got a woman on the mind. What if I? She only got a boyfriend. And so what? What if I? She said can't seem to take my eyes off you. Especially about it and move. The way you roll that thing, let me take a look.
Africa,
Good evening, ladies and gentlemen. We are outside to celebrate Alhaji Taye Akande Adebisi Currency Ọ̀kanlọ́mọ Nìbàdàn. Hello. Báyìí sùn. À ní ìjọba bàbá ìjọba so ìjọba is around. Àfún Dàrándọ̀ ó dáná. Personal person kò rí dání. Personal person Adúná. Bàbá àwọn ọmọdé jìnnì jù. Ó máa pẹ́ dídé hold it. Are you here? Alákọ̀wé wà bí Mùsùlùmí Adégòkè ẹ̀gbọ́n òbẹ́sẹ̀rẹ̀ wà bí. Àyíkò ní wà bí. Ẹ̀sọ́ láti gbogbo àgbáyé. Back to back. Tó bá ṣe wájú wà tún sẹ́yìn. Èyí tí kúrò bẹ́ẹ̀ mo wà níbẹ̀ mo tí wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ ni. Alájà ṣe fún parọ́ ni olójú ọmọ ló kù wà láàyè ẹ̀ẹ́dààmú ẹ̀fọ́ aláya àràkùnrin ọjọ́ ọ̀rọ̀.
Oya kó kárí, oya kó máa kárí lọ. Irọ́ ẹni ṣe. Ẹ máa pàṣẹ fún Màdá Ìgàdà, wọ́n dá àlàjì bọ̀. Ṣé ní nìyẹn o? Àbọ̀ ìpínlẹ̀ kí mo sọ fún yín? Kí mo sọ fún yín? Ẹ dàbẹ̀. Wọ́n ti látàdá ṣe wọ́n ní ìlànà ìlànà kí ṣe rí rẹ̀. Kí lẹ̀ ń gbàdọ̀ fún ohun ọba máa mọ̀? Are you guys surprised? Ẹ̀jẹ̀ mi ni àròlé ni. Ṣé mo tún rí èèyàn tó lè sọ̀rọ̀ pa currency? Tó lè sọ̀rọ̀ pa currency? Máwá ya lóhùn fèrè. Ẹ má torí o. Àpèyìn. Jẹ́ni máa ní o. Gbogbo ní máa jẹ́ o. Ọ̀pá ìjẹ́. Ọ̀pàlẹ̀ jẹ́. Ẹ̀yìn ọ̀dàlẹ̀ yìí. Ìdàlẹ̀ lóbìnrin. Ìdàlẹ̀ lọ́kùnrin o. Àpèyìn. Bàbá mi bàkọ́. Àwọn ọ̀dọ́ fi kiri. Bàbá náà fi ká. Àwọn kí ló ń tọ́lá o. Lọ́wọ́ láti jẹ́. Mama Fatima, Arigo, Abo, Asigo, Arigo, no be fine too. Aṣẹ́wọ́dà abẹ́ẹ̀lì ni màá gbà. Àbò, ọmọ àtọ́wọ́ yẹn tuntun. Alábẹ̀dẹ̀ ń dé jẹ́ bàbá Dẹ́mọ́lá mi bàbá jùlọ. Àwọn èèyàn kọrin kọ́rẹ́nsì mọ̀ báyìí. Ìjó kọ́rẹ́nsì láti máa jó. Now, a máa ṣe eléyìí pápápá, ó kò jẹ́ pé normal tradition nínú ìbádé ká máa ṣe é kọ́, a máa ṣe bí tradition. Mo ní èèyàn méjì mẹ́ta tó kàn lè sọ kọ́kọ́ nípa táyé kọ́rẹ́nsì. Sọ́tọ̀ aṣíwájú ní lọ sọ́lọ́jà. Ṣó ń gbọ́? Àwọn ọmọdé ọ̀gá wa ní ìlú sọ́lọ́jà. Ìlà mi. Ẹ máa sáré bọ̀, ẹ máa sáré bọ̀ báyìí. Ẹ máa sáré bọ̀. Ẹ máa sáré bọ̀ tàbí ilé yìí. Ojú mi ni màá sọ. Yàtí yàtí ti lọ́ra láyé. Àwọn omi ẹ̀ yá. Àwọn omi ẹ̀ yá. Àwọn omi ẹ̀ yá. DJ Queen on the wheel of field now. DJ Queen. Ẹ̀yin bá fẹ́ ni ẹ má bòrò ní. Ẹ̀rọ tí a ní lọ́lẹ̀ yìí máa pẹ́ gbà. Ẹ̀rọ pẹpẹtẹ ẹ má dòdò ní. Èèyàn wá sí ìṣòro.
DJ Queen on the wheel of field now. DJ Queen. Ẹ̀yin bá fẹ́ ni ẹ má bòlù ní. Ẹ má tẹ́ ní lọ́lẹ̀ ìwà àpẹja. Ẹ̀rẹ̀ kẹpẹjẹ ẹ má dòdò ní. Ọ̀rí a máa ṣe amúbí ẹyá táyé wà tó táyé wà tó àmọ́ wọn nà ebe yẹn táyé kọ́rẹ́nsì ni adónidákú èyàn kọ́rẹ́nsì ẹjọ́ wà náà ni adónidákú ẹjọ́ wà ní ọlọ́run ògbóso wá pọ̀ olórí ẹgbẹ́ ògbóso wá pọ̀ ìlàdí ọlọ́run ẹ̀yìn ọlọ́run àwọn èèyàn wà ń bí ẹ̀yin tí ẹ mọ̀ wípé lóòótọ́ láì fi ẹ̀dọ̀ kún ókè ẹ má yọ ẹ̀dọ̀ kúrò ẹ há àdì ẹ̀dọ̀ mọ́ tẹ mọ̀ pé ọlọ́run ṣàánú táyé kọ́rẹ́nsì ọlọ́run ṣe lórí ẹ bá ń pàdánwó fún àpèsè dáadáa ẹ̀yin tẹ́ gbà pé ọlọ́run ṣe lóore ni o táyé ìwọ táyé tí tọ́lọ́run ò jẹ́ kówó ẹ bá ń kọrin ẹ̀ fún táyé ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n á ṣe mí ṣùgbọ́n wọn ò lè rí mi gbèsè ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n á gbógun ṣùgbọ́n wọn ò lè borí ẹ kọ́rẹ́nsì torí oní bàbá kan tí ó gba gbẹ̀rẹ̀ òun lábíyámọ́ ọlọ́run bàbá lọ́lá èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀ ọlọ́run bàbá jídé èmi máa rí orin kọ́rẹ́nsì ọlọ́run 1930 ó ní kẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu ìwọ táyé mi tọ́lọ́run ò jẹ́ gbówó ó yẹ o sọ́lọ́jà àfa ẹ̀fọ́wọ́ ilẹ̀ ẹ̀fọ́ òfẹ́ sórí ikú rẹ̀ ẹ̀jẹ̀ bá ní bọ̀bọ̀ ìdáná tàbí lè àfa ìṣègùnà ẹ má fún olówó ilé ìwé ìṣèyàn ọlọ́run wọ́n fún ọ náà lówó ìwúlẹ̀ mọ́ tọ́lówó kiri àwọn òfin máìkì gbowó ọlọ́run ló sì wọ́n lálábí aláhàbà ọ̀rí a máa ṣe amúbí ẹyá táyé wà tó àmọ́ wọn nà ebe yẹn táyé kọ́rẹ́nsì ni adónidákú èyàn kọ́rẹ́nsì ẹjọ́ wà náà ni adónidákú ẹjọ́ wà ní ọlọ́run ògbóso wá pọ̀ olórí ẹgbẹ́ ògbóso wá pọ̀ ìlàdí ọlọ́run ẹ̀yìn ọlọ́run àwọn èèyàn wà ń bí ẹ̀yin tí ẹ mọ̀ wípé lóòótọ́ láì fi ẹ̀dọ̀ kún ókè ẹ má yọ ẹ̀dọ̀ kúrò ẹ há àdì ẹ̀dọ̀ mọ́ tẹ mọ̀ pé ọlọ́run ṣàánú táyé kọ́rẹ́nsì ọlọ́run ṣe lórí ẹ bá ń pàdánwó fún àpèsè dáadáa ẹ̀yin tẹ́ gbà pé ọlọ́run ṣe lóore ni o táyé ìwọ táyé tí tọ́lọ́run ò jẹ́ kówó ẹ bá ń kọrin ẹ̀ fún táyé ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n á ṣe mí ṣùgbọ́n wọn ò lè rí mi gbèsè ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n á gbógun ṣùgbọ́n wọn ò lè borí ẹ kọ́rẹ́nsì torí oní bàbá kan tí ó gba gbẹ̀rẹ̀ òun lábíyámọ́ ọlọ́run bàbá lọ́lá èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀ ọlọ́run bàbá jídé èmi máa rí orin kọ́rẹ́nsì ọlọ́run 1930 ó ní kẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu ìwọ táyé mi tọ́lọ́run ò jẹ́ gbówó ó yẹ o sọ́lọ́jà àfa ẹ̀fọ́wọ́ ilẹ̀ ẹ̀fọ́ òfẹ́ sórí.
champion. Olówó kí bàbá yìí o. Chief champion Àkànbí olóore ọba chief champion kí ẹ o. Ọmọ ti táyé lòlú yìí màmá ẹ o. Àbíjú olóore chief champion Àkànbí ìlànà gbogbo owó pátápátá. Pàápàá jùlọ àwa tá a jẹ́ mùsùlùmí. Pàápàá jùlọ àwa tá a jẹ́ mùsùlùmí. Ní Alhaji Táyé Currency wa. Ní Alhaji Táyé Lolú Àkàndé Currency. Èmi kì í wá àyàn mọ̀. Bàbá àgbà kí ó gba góòdì kì í wá àyàn mọ̀. Àmọ́ ní bí ọdún 8 àbí 10 sẹ́yìn. Ṣùgbọ́n bí ọdún 10 sẹ́yìn. Èmi ń gbórúkọ, àwọn ń gbórúkọ. Àwọn ń gbórúkọ, àwa náà ń gbórúkọ tiwọn. Àwa pàdé ní tọ̀wáàfù. Àwa pàdé ní tọ̀wáàfù lára Káàbà. Mo kàn sáró ń tọ̀hún tó dì mọ́ mi látẹ̀yìn. Látẹ̀yìn. Ẹnìyẹn wá ń sọ sí mi létí pé wàláì I love you too much. Ẹnìyẹn wá ń sọ sí bàbá létí pé wàláì mo nífẹ̀ẹ́ yín gan-an ni. Ìgbà tí màá wojú ẹni tó wí. Nígbà tá a wojú wọn. Ó di Alhaji Táyé Currency. Ó di Alhaji Currency. Happy birthday to you, Bàbá Honorable. Bàbá Honorable. Oríire orí kádùn. Orí kádùn. Ọlọ́run má ṣe ilẹ̀ yọkàn tó kù. Lẹ́yọkàn tó kù. Lẹ́yọkàn tó fi dágbére fáyé. Happy birthday to you, Bàbá Honorable. Ó kú oríire orí kádùn. Ọlọ́run má ṣe ilẹ̀ yọkàn tó kù. Tẹ ó ṣe tẹ ó fi dágbére fáyé. Ìmọ̀ràn tí mo wá ní fún Alhaji Táyé Currency. Ìmọ̀ràn tí bàbá àgbà kí ó gba góòdì wá ní fún Alhaji Currency. Téèyàn bá ti wọ 50 years. Téèyàn bá ti wọ 50 years. Kì í sọmọdé mọ́ o.
kì í sọmọdé mọ́ o. tó bá ń sọ pé òkè àgbàlógún yìí. tí ẹ bá sọ pé òkè àgbàlógún yìí. òkè àgbà ní àjìtáyé kọ́rẹ́ǹsì gùn yìí o. òkè àgbà ní alájìtáyé kọ́rẹ́ǹsì gùn yìí o. àgbà wa jagun jẹ́jẹ́ ni. àgbà wa máa jagun jẹ́jẹ́ ni. ẹ má wá wàhálà láyé o. ẹ má wá wàhálà láyé o. àmọ́ wàhálà tó bá lóun wáyé kan. ṣùgbọ́n wàhálà tó bá lóun wáyé kan. ẹjọ́ mọ̀ pé òun náà pàdé fìtínà. ẹjọ́ mọ̀ pé àdánwò lòun náà kọlù. ẹ má wá pírọ́blẹ̀mù o. ẹ má wá pírọ́blẹ̀mù o. àgbéga ẹ̀dá. àgbéga ẹ̀dá. ó máa ń gbànà sòro yọjú. ó máa ń gba ọ̀nà sòro yọjú nígbà míì. téèyàn ò bá wá wàhálà. téèyàn ò bá wá wàhálà. tí wàhálà bá lóun dé. tó bá lóun dé. téèyàn bá sá fún. téèyàn bá sá fún. ó tàn ó fèèlì láyé o. ẹ̀yin ó fèèlì láyé o. téèyàn ò bá wá wàhálà. téèyàn ò bá wá wàhálà. tí wàhálà bá lóun yọjú. tí wàhálà bá wá lóun dé. téèyàn ó mọ̀ wípé test lélẹ̀ láti mọ̀ pé sóyẹ kó lo òkè àbílẹ̀ lónìí. kéèyàn ó mọ̀ pé test lélẹ̀ láti mọ̀ bóyá òun fẹ́ lọ sókè ni àbó òun fẹ́ já wálẹ̀. kò sẹ́ni tí gòkè pẹ̀lú rọrùn o. kò sẹ́ni tí máa gòkè pẹ̀lú rọrùn. sètánì ò ní fẹ́ kéèyàn ó gòkè. sètánì ò fẹ́ kéèyàn ó gòkè o. nǹkan méje ní dáyàn padà lójú ọ̀nà àti gòkè láyé. nǹkan méje ní máa ń dáyàn padà lójú ọ̀nà àti gòkè láyé. ọ̀kan nú ẹni tàbínú ẹni. ọ̀kan nú ẹni tàwọn abínú ẹni. abínú ẹni ìfẹ́ kéèyàn ó gòkè. wọn kì í fẹ́ kéèyàn ó gòkè. èèyàn lè má níjà pẹ̀lú àwọn táyérò pẹ́ ìjọ ń jà yẹn gan. èèyàn lè má níjà pẹ̀lú àwọn táyérò pẹ́ ń bá jà gan. ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn abínú ẹni. bóyá àwọn abínú ẹni. àwọn yẹn kàn dáná jà. àwọn náà kàn dáná jà yẹn. with the intention pé ẹja jábọ́. láti já ẹni náà bọ̀. ẹ sì ní jábọ́. ẹ sì ní jábọ́. lápáríkà alukur'an. ọlá akur'ani lọ́dọ̀. ẹlẹ́ẹ̀kejì. orogún òwò. orogún òwò. wọn ìfẹ́ kéèyàn ó gòkè. wọn kì í fẹ́ kéèyàn ó gòkè. ìyẹn lógun sóhun nìkan ni. ìyẹn lógun sóhun nìkan ni. ogun sóhun nìkan ni. ogun sóhun nìkan ni. ìsẹ́yìn kì í fẹ́ kéèyàn ó gòkè láyé. kì í jẹ́ kéèyàn ó gòkè láyé o. ó jọta kọ́kọ́ àmọ́ òun tún yàtọ̀. òun tún yàtọ̀. sóhun nìkan ni. sóhun nìkan ni. òun ló ṣe léyìí. ló ṣe léyìí. ló ṣe léyìí. òun nìkan ni. òun nìkan ni. sáwa náà máa wòran ni. sáwa náà máa wòran ni. tó bá jẹ́ pé àgbéga bá jẹ́ ntọ́lọ̀ ń túlẹ̀ pé kọ́ńkálukú ọmọ rí mú ni. àgbéga ò ní níyì o. kò ní níyì o. ọwọ́ pẹ́ ni tó bá fèsì bátú ogun náà ni ó gòkè. ọwọ́ pẹ́ tó bá jagun náà ni ó gòkè. òun làgbéga fi níyì o. òun làgbéga fi máa níyì o. mo wá fẹ́ fìtàn kékeré kan. a fẹ́ fìtàn kékeré kan. mo fẹ́ fi ṣe yín láǹfààní. a fẹ́ fi ṣe yín láǹfààní bàbá. nígbà ayé ànábì wa Muhammad. sallallahu alayhi wa sallam. àwọn ọ̀tá ànábì láti ìlú Mẹ́kà. àwọn ọ̀tá ànábì láti ìlú Mẹ́kà. wọ́n ń gbé ogun bọ̀ wá bá nílùú Mẹ̀dínà. wọ́n ń gbé ogun bọ̀ wá bá nílùú Mẹ̀dínà. òun náà ti wá gbọ́. òun náà ti wá gbọ́. ànábì òjò kò kalẹ̀ o. ànábì òjò kò kalẹ̀ o. ó máa fa tẹ̀sùbá. ó máa fa tẹ̀sùbá. ó sọ pé Ọlọ́run ó bá mi mú wọn. Ọlọ́run ó bá mú wọn. òun náà jáde fún òun náà jáde ní. àmọ́ wá kàmpù síbì kan. ó wá kàmpù síbì kan. ó ń retí pé ká kọjá. ń retí ká kọjá. wọn wá kọjá lọ́jọ́ àkọ́kọ́. wọn wá kọjá lọ́jọ́ àkọ́kọ́. ìgbódọjọ́ kejì. ìgbódọjọ́ kejì. ó lóun gbúrò iná kan ní jìnnàjìnnà. òun gbúrò iná kan jìnnàjìnnà. ilẹ̀ ti ṣú. ilẹ̀ ti ṣú. òtútù mú. òtútù mú. so wọ́n ń rí èéfín iná tó bá wà ní jìnnà. ó ní mo rò pé àwọn Kùráìṣì ni wọ́n. mo rò pé àwọn Kùráìṣì ni wọ́n wà ibẹ̀ ni wọ́n kójọ sí. ibẹ̀ ni wọ́n kójọ sí. èwo nu gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi. èwo nu ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi. yóò lọ wá information wá fún mi. yóò lọ mú information wá fún mi látọ̀dọ̀ wọn. torí mo mọ àwọn Kùráìṣì pé tó tútù bá ti mú wọn máa wíìkì. wọ́n máa ń wíìkì ni wọn ò ní lè jagun mọ́. wọn ò ní lè jagun mọ́. ó ṣeé ṣe kán bínú padà. ká fún wọn lákàmọ́. kákàn mọ́ kámpù síbí. kákàn mọ́ dùn ó síbí. ta ni ó lọ mú information wá fún mi. ta ni ó lọ mú information wá. kò sẹ́ni ó dáhùn. kò sẹ́ni tó dáhùn. torí àmọ̀ pé sẹ́ ẹ kú. torí àmọ̀ pé sẹ́ ẹ kú ni. anabi wa pe arákùnrin kan tá à ń pè ní Udaifa. Udaifa. anabi mọ̀ kó smart. anabi mọ̀ kó jáfáfá. Alhaji Currency. Alhaji Currency. téèyàn bá nínú àwọn tí wọ́n ń tẹ̀lé èèyàn. nínú èèyàn. kódà tó bá jẹ́ òmùgọ̀ ni. tó bá jẹ́ òmùgọ̀ ni. tó bá jẹ́ ni tó lóyà sí yàn. tó bá lóyà sí yàn. òfin dágbére fáyé. bàbá mi nàka sí wọn. ẹnìkan sí wọn. aka alamunasara. alamunasara. aka waduha. aka waduha. Ọlọ́run ò ní padà. Ọlọ́run ò ní padà. kò ní pòun ò ṣe tì í mọ̀. máa wá da akarọ̀ bó ka wá máa. wá máa kọ́là. báwọn yẹn bá ń bá yín jà. wọ́n bá ń bá yín jà. ẹnìkan wá bá mi jọ kan. ẹnìkan wá bá bàbá ń jọ kan. ó ń sọ nípa ẹnìkan tó ń bá mi jà. ń sọ nípa ẹnìkan tí ń bá bàbá jà lásìkò. ó wá jẹ́ yẹn ńlá. mo ní má wulẹ̀ bá mi sọ. má bá mi sọ. ẹni òun wí. ẹni òun wí. òkèlè mi àti ẹ wá. òkè lájọ wa. àwọn pàdé lókè. àjọ pàdé lókè. ìwọ ní kọ́ ọbẹ̀ náà kó kó lẹ́fọ̀. wọ́n náà ní kó kó omi tó wà. Ànábì ní ma náà laka náà aláì. ẹni ọba wa sòfófó ẹnìkan fún ẹ. tó wá sòfófó ẹnìkan. yóò sọ tiẹ̀ náà fẹ́ lómi. yóò sọ tiẹ̀ náà. ẹ fọgbọ́n jagun ayé. tán bá gbéjà wá. tán bá gbéjà wá. ẹ má sá fún jà. ẹ má sá fún jà. ẹ má wá wàhálà. ẹ má wá wàhálà. ẹ bá ti jà díẹ̀. ẹ bá jà díẹ̀. ẹ tètè tún ẹ̀yìn. ẹ tún ẹ̀yìn. progress yìí ni ká ẹ máa wá. ní ká ẹ máa wá o àtẹ̀rí kúrú. ẹni ìjà tí ò bá ti lè mú progress wá. ẹ má jà o. àmọ́ jà tó wọ́ yọ. tó wọ́ yọ. tí progress yọ wá. tí ó wá. tẹ́ẹ̀sì wá
tẹ́ wa níjà wá wọlé mẹ́ni wèrè ń bẹ nílẹ̀ mẹ́ni wèrè wà nílẹ̀ ni ẹ bá sì ti já díẹ̀ ẹ bá já díẹ̀ ẹ tún dọ́ọ̀jì ẹ tún dọ́ọ̀jì ẹ̀ àmọ́ ẹ má gbàgbé àná o ẹ má gbàgbé àná ẹni ó bá ṣe yín lóore tó bá ṣe yín lóore ẹ máa retí retí ẹ̀ fásitì kùrú náà o. máa kúlù lákùn. ẹ mọ̀ rántí tí mo bá yín sọ lẹ́yìn. fàwùfà wíìdù àmúrè ìlànà iná ńlá bá sí rú bílíbà. bẹ́ẹ̀ bá níyàwó mẹ́ta. tó bá níyàwó mẹ́ta. tí wọ́n bá jẹ́ ń tù. tó bá jẹ́ ń tù. kọ́ mọ̀ pé wọn ò níyàwó. kọ́ mọ̀ pé wọn ò níyàwó. èèyàn gbọ́dọ̀ má ní wèrè nù ìyàwó. o gbọ́dọ̀ má ní wèrè nù àwọn ìyàwó ẹ̀. ọkọ wà tí ó ya tara. tí ó ya tara rẹ̀. èèyàn máa manage irú wọn ni. onídọ̀ wèrè tá bá dé. tó bá dé. wèrè wọlé túlẹ̀ fún un lé. kẹ́nìkan tiẹ̀ gbé wàhálà wọlé. kókà gbé wàhálà dé. òní ó jáde tí ó ní sẹ́ẹ̀ ya wèrè. sẹ́ẹ̀ ya wèrè sọ́kọ̀ mi náà lẹ́ ń bá sọ̀rọ̀ báyẹn. ṣé tó ní kókó sálájí lé mọ́rọ́ orí yín burú. orí yín ti dàrú ni. yóò dá wàhálà alẹ́ nìyẹn. bẹ́ẹ̀ náà làwọn ti ń tẹ̀lé. bẹ́ẹ̀ náà làwọn ti ń tẹ̀lé yẹn. kò gbọ́dọ̀ mọ́ sí wèrè tó pọ̀ ńlẹ̀ o. lára ẹni tí ó tẹ̀lé. lára ẹni tó tẹ̀lé yẹn. loyalty ó pàtàkì jù. ọlọ́run ní dà yín láàmú. ọlọ́run ní dà yín láàmú. ẹ ti gòkè. ẹ ní jayé wẹ́yìn. ṣe gbogbo olórin tó dìde lọ́yọ̀ state. tó dìde lọ́yọ̀ state. ló kárí gbogbo ilẹ̀ yorùbá. ló kárí gbogbo ilẹ̀ yorùbá. ẹ ti kọjá ilẹ̀ yorùbá. ẹ ti kú ilẹ̀ yorùbá. ọ̀nà yín ti jìn. ọ̀nà ti jìn. ẹ kọ́ ń kọ́ ajá wa ti gbéra. ẹ kọ́ ń kọ́ áfíríkà. ẹ kọ́ ń kọ́ áfíríkà. europe ẹ kọ́ ń kọ́ amẹ́ríkà ẹ kọ́ ń kọ́ uk. gbogbo ayé ọmọ yín ni ti dáadáa. wọ́n mọ̀ yín ni ti dáadáa. gbogbo ayé ọmọ yín ni ti dáadáa. wọ́n mọ̀ yín ni ti dáadáa. bẹ́ẹ̀ ṣe ń fi àwọn nǹkan tuntun tó ń kun yẹn. tuntun kún yẹn. ẹ máa pákéjì ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń pákéjì yẹn. ní jẹ́ ká ẹ múfo. ní jẹ́ múfo. ẹgbẹ̀rún àdúrà ò gbéyàn múfo. ẹgbẹ̀rún àdúrà ò gbéyàn múfo tó o bá ti jára rẹ tí o sì pákéjì. ẹ máa pákéjì ẹ̀. tẹ bá mú tuntun kan wọ̀. láti South Africa. ẹ tún ronú omi. lamẹ́ríkà. ẹ tún jù sí. ẹ gbé sókè ẹ gbé sílẹ̀ àmọ́ lórí gbogbo ẹ̀. fìlì dúbú ní ẹrùn wá fìlì ìkìdá mi má kiri má tún. ẹ má gbàgbé àwọn fátà tí wọ́n ń pàdé lọ́dọọdún. bẹ́ẹ̀ bá ti dá àtàrin ẹ̀yìn àtọ́lọ́mù bá ti dá. ẹ fi yókù lẹ̀ fọlọ́. ẹni ọ̀rọ̀ òye lẹ́nu. tí ò yé lẹ́nu. yóò padà yé lọ́la. ẹni ó parọ́ mọ́ yín. tó parọ́ mọ́ yín. ẹ padà bọ̀ wá bá yín. bẹ́ẹ̀ ni mo parọ́ mọ́. ẹyẹ tó bá fò sókè. ó láráyé rí díẹ̀. ẹyẹ tí ń bẹ nílẹ̀. ẹnìkan rí kòkó lọ́ọ̀bì kan tẹ́lẹ̀. kódà ẹni tó kíyàn nígbà téèyàn ń gòkè lọ. tó kàn kíyàn pé káàárọ̀ o. yóò ní kíkí tí mo kí lójú odókè. tí n bá kí kò ní lọ. bàbá dókè kò ní rú. kò ní rí wí. nígbà dókè ló wíru ẹ̀. kódà ẹni tó kàn sọ yìí pé ẹ dúró. ìgò kan bẹ lọ́nà. ẹ má tẹ̀mọ́lẹ̀ o. yóò lọ láàgò tí ó tẹ̀mọ́lẹ̀ yẹn. ọlágò yẹn ni o. lójú odókè. ẹlòmíì ò lè mi mo bùn lásán. èmi mo bùn bàtà. èmi mo bùn fìlà. báyé ṣe rí nìyẹn o. bí ọba sí àná. kò ní sí òní. aládùn tán ni ṣúgà dùn bódò fún. alájà tọrọ sheet táyé kọrẹnsì. n tó jẹ́ kí inú mi ó dùn. kó dùn. bàbá àbèjì lèmi náà. bàbá àbèjì ni bàbá náà. ìbejì ni alájà táyé. ìbejì ni bàbá kọrẹnsì náà. wọ́n tún bí ìbejì. àwọn ọmọ náà ó tún bí ìbejì. wọ́n tún bí ìbejì. aládùn tán ni ṣúgà dùn bódò fún. ọlọ́run jọ̀rọ̀ rẹ̀ ò dùn kó kalẹ̀ má fẹ́ kún yọrí ìdùnnú. àkàndé o má fẹ́ kún yọrí ìdùnnú rẹ̀ má fẹ́ kún yọrí ìdùnnú rẹ̀ o má fẹ́ kún yọrí ìdùnnú rẹ̀ má fẹ́ kún yọrí ìdùnnú. gbogbo ẹ̀yin tẹ́ wá ń tẹ̀lé alájí táyé kọ́rẹ́nsì ẹ̀yin náà orí tí ń ṣe o. ẹ̀rì tí ń ṣe o. ẹni ọlọ́run ọba sọdọ lówó. tí o bá sọdọ lówó. ayé yóò lè sọdọ lówó. ayé ò lè sọdọ lówó. ọlọ́run ní ṣàánú èèyàn. ẹni tí bá ń wá owó lára táyé kọ́rẹ́nsì. tó fẹ́ kọ́lé lára táyé kọ́rẹ́nsì. ó lè disappoint ara ẹ o. àmẹ́ni tí bá ń wá pé fẹ́mi náà ní líǹkì. bó lèmi náà ó ṣe ga. bó ní ṣe ga. bó lèmi náà ó ṣe jẹ́. bó ní ṣe jẹ́ nǹkan. tí ń fàníyàn rẹ bá lò. bó orí ó ṣe máa tẹ̀ lọ́wọ́. kò ní yóò náà. àmẹ́ni tó dúró lórí pé 50-50 ni. àjọ ṣiṣẹ́ ni. àjọ kọrin ni. o gbọ́dọ̀ fún mi ń tèmi. ó fún mi ń tèmi. àjọpín déédéé ni. ó tọ̀ wọn kò ní kó lójú kan o. connection ni ẹ wá o. loyalty ni ẹ wá o. máa lórí íńtánẹ́ẹ̀tì. máa bá tiẹ̀ jẹ́. ẹjọ́ íńtánẹ́ẹ̀tì ọkọjá oṣù kan rí o. ọkọjá oṣù kan rí o. oṣù kan bá ti kọjá. ó ti rẹ̀ já o. ó ti gbàgbé rẹ o.
ẹ wà Alhaji Wasiu Ayinde. Alhaji Wasiu Ayinde Masha. Ọlọ́run kó jẹ́ kẹ́mi wọn ogun. Ọlọ́run jẹ́ mi wọn ogun. Àwọn tí wọ́n jọ lọ́rọ̀ ń jọ sí. wọ́n jọ lọ́rọ̀ ń jọ sí. wọ́n ti ní àwa parí ìjà. wọ́n ti ní àwa parí ìjà. wọ́n ti láwọn ṣetán. wọ́n láwọn ṣetán. tọ́lọ̀ ń bá rán àwọn. àwọn ó ṣe. àwọn ó ṣe fẹ́ nìyẹn. lẹ́nìkan bá gorí íńtánẹ́ẹ̀tì. lẹ́nìkan bá gorí íńtánẹ́ẹ̀tì lọ. bí ṣe ń ṣépè fẹ́. bí ṣe ń ṣépè fáwọn. ló ń ṣépè fún Alhaji Wasiu. ń ṣépè fún wa. ó wá tó sọ fún tọ̀hún náà. ó wá sọ fún tọ̀hún náà. ó gbọ́dọ̀ débẹ̀. ó gbọ́dọ̀ débẹ̀. àwọn lónìí ńkọ́. lónìí ńkọ́. kí ni tó ṣe fún tọ̀hún. kí ni tó ṣe fún tọ̀hún. ọ̀gá tọ́lọ̀ yàn tẹ̀yìn nìyí. tọ́lọ̀ yàn tẹ̀yìn nìyí. tẹ́nìkan bá ń sọ fún yín pé tí ọba sí táyé. tí ọba sí táyé. yóò sí Ọlọ́run. yóò sí Ọlọ́run. lásìkò tọ́lọ̀ níbẹ̀ ló ti jẹun. lásìkò tọ́lọ̀ níbẹ̀ ni ó ti máa wá fún ọ ebi ó pààyàn. ẹni Ọlọ́run ló jẹ lára ẹ̀. mọ́wọ́ ẹni ara rẹ̀ òun nìyẹn. ló yà pẹ̀lú ẹ̀. ló yà pẹ̀lú ẹ̀. kí Alhaji Táyé náà ó sì máa rántí. kí Alhaji Táyé Currency Àkàndé náà ó sì máa rántí. gbogbo oore tẹ́ ẹ bá ṣe fáwọn tí wọ́n ń tẹ̀lé. tẹ́ ẹ bá ṣe fáwọn tó ń tẹ̀lé yín. ẹ ń ṣe fáwọn ọmọ yín. ẹ ń ṣe fáwọn ọmọ yín ni o. ẹ máa ronú pé bó làwọn tí ń tẹ̀lé mi náà ó ṣe ga. bó làwọn tí ń tẹ̀lé yín náà ó ṣe ga. ẹ wò bẹ́ẹ̀ wo níwọ̀nba kékeré ta lálàáfà. ta lálàáfà. kò ká sọ̀rọ̀ fún yàn kò ní ọmọ. kò ní ọmọ. tí bá wò sùnsùn. tí bàbá bá wò sùnsùn. wọ́n máa gbé mọ́tò eléyìí lọ. wọ́n máa gbọ́kọ̀ eléyìí lọ. màá ra lé fún wọn bẹ́ẹ̀. màá ra lé fún wọn bẹ́ẹ̀ o. wọ́n máa sọ̀rọ̀ mi. kò ní wọ́n máa sọ báyìí wọ́n lọ mọ́ kàntì ẹ̀. èyí tí ẹ bá sọ lójú tèmi. lójú ti bàbá. ó ń lọ̀rọ̀. sẹ̀rẹ̀ tí ń sọ lẹ́yìn yẹn. tá ń sọ lẹ́yìn yẹn. ìyẹn ò kàn mí. ìyẹn ò kàn bàbá. ọbẹ̀ rù mí ni òjò sọ lójú. ni òjò sọ lójú mi. ẹni ọba pèrè lọ́rẹ̀ lọ́dọ̀. lọ́rẹ̀ lọ́dọ̀ bàbá. ọ̀rẹ́ náà ni. ọ̀rẹ́ náà ni. ọba sì lọ́ta ló. ọba lọ́ta ni ọ́ wọn náà bá ń bẹ̀. akéwùgbà gold gbogbo ẹni tó bá ní lọ́kàn pé kẹ́ ẹ kú. pé kẹ́ ẹ kú. àbíwọ́n ní lọ́kàn pé kẹ́ ẹ tẹ́. pé kẹ́ ẹ tẹ́. ẹ̀sìn wọlé ń ṣe lọ́jà ni kò ṣe wọ́n. ni kò ṣe wọ́n. ìyàwó ń ṣe lọ́jà ni kò jẹ wọ́n. ni kò jẹ wọ́n ẹ̀sìn tí wèrè ń ṣe lọ́jà ni kò ṣe wọ́n ikú tó paná múrùsù ni kò pa wọ́n kán lè jẹ ẹ̀rá ayé ṣe tẹ̀yìn kán lè jẹ ẹ̀rá ayé ṣe tẹ̀yìn. àwọn àbí Ọlọ́run nípa abẹ́ Ọlọ́run. àwọn akéwà gold. bàbá wa akéwà gold. ẹ ń sọ̀kalẹ̀ bọ̀ nù. wọ́n ní bàbá ń sọ̀kalẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run bọ̀ nù. ẹ ní sọ́tán láyè. wọ́n gbé yín kalẹ̀ kọ́ lè kú ní nọ́ọ̀sì ìwálégérì yìí. ẹ̀yà kùmùlà. wọ́n gbé yín kalẹ̀ fúnra yín. fúnra yín. àtọmọ ìlàkejì. àti fáwọn ọmọ ìlàkejì ni. àwọn kan bẹ wọ́n gbé wọn dìde kọ́ lè kú ní nọ́ọ̀sì ìwálégérì yìí. wọ́n dá wọn rí ara wọn wọn ò ní tí wọ́n fi sàfà ní fọmọ ìlàkejì. Allah. abágbà kí ó gba gold nígbà tí Alhaji tún ní ká lọ sí ẹ̀kan bì kan torí gbogbo ayé ní sẹlẹbírẹ́tì Àkàndé lọ́wọ́. kódà ìwọ ni ó yẹ rẹ wò. Àkàndé bó ṣe ń sin náà ni kó mọ̀ sí lọ. abáka kékeré ni mo fẹ́ ṣàdúrà fún ṣùgbọ́n lábẹ́ ọ̀rọ̀ tí a bá ń sọ lọ́wọ́ yẹn Alhaji àbúrò sí Àkàndé Currency mo sọ fáwọn kan mo láwọn ò lè ga táwọn bá ga kò lè pẹ́ táwọn bá ahun tó bá jí èèyàn kò lè pẹ́ ayé àwòrán tí àwọn ẹ̀ ti ń kábọ̀ ni gbogbo ẹ̀ tẹ́ ẹ ṣe fún òní pariwo ẹ má jẹ́ wọn ó tì í sórí ojú ayé nìkan kọ̀rọ̀ tẹ́ ẹ máa ń ṣe náà ní ká máa ń ṣe lọ ẹ̀mọ ẹ̀ tí òun àkàrí pé àbúrò sí ló ṣe báyìí fún mi Àkàndé ṣe báyìí fún mi ẹ dákun àwọn tó ní Currency ò dáa mélòó làwọn dá sí ìran wọn gbogbo yín náà rakú mọ̀ ṣùgbọ́n ìyẹn kọ́ là ń lọ rakú mi sọ́ọ́dún Àkàndé wàlá tàmùsọ àbìsú yín fáyà àṣàkùn àdáàbà ẹgbà tí ní òun rò tí ó dá lórí Àkàndé. torí mi wà lórí ìrìn àjò ẹ̀yin ó lè máa ṣe. àyàkùn ọ̀la jẹ́ kí wọ́n ṣàdúrà yín ká kú mẹ́. mi fẹ́ kí n gbàgbé àdúrà kan ní ìlànà mo ṣe sọ lẹ́ẹ̀kan. bí bàbá ṣe sọ lẹ́ẹ̀kan. àwọn tẹ́jọ jẹ́ ọ̀gá olórin. tẹ́jọ jẹ́ ọ̀gá olórin. òkè lẹ́jọ́ wa. bẹ́ẹ̀ bá jọ ń jà ń sìn. bẹ́ẹ̀ bá jọ ń jà ń sìn. ẹni ọba dá sí. tó bá dá sí. yóò forí sọgi. yóò forí sọgi. torí ẹ̀yin alágbára tẹ́ wà lókè. tẹ́ wà lókè. ìjọ tẹ́ bá parí ẹ̀. tẹ́ bá parí ẹ̀. ẹ̀ ní pọ́ńtọ̀ mọ́. ẹ̀ ní pọ́ńtọ̀ mọ́. gbogbo àwọn tẹ́jọ jẹ́ ọ̀gá lókè. tẹ́jọ jẹ́ ọ̀gá lókè. ó bẹ̀rẹ̀ látòrí Alhaji wa Kollington. Alhaji wa bàbá wa Kollington Àyìnlá. Ọlọ́run fún ẹlẹ́mìí gígùn àtàláfíà ara. olúwayé màṣá. Alhaji wa Wasiu Àyìndé màṣá. Ọlọ́run má padà lẹ́yìn wọn. Ọlọ́run má padà lẹ́yìn wọn. mo máa ń fi àwọn orin wọn kún wákà mi. a máa fi kún wákà ń gbà mí. wọ́n dá wákà kan wọ́n ní ìyá mi bàbá lọ́bí mi dá. wọ́n bí mi dá. gangan mo tuntun lèmi wá dá tèmi pé bólórí ire bá bí ẹ. bá bí ẹ. àríkà bá tọ́ ẹ. bí wọn náà bá sì tún fẹ́. fẹ́ gòkè ó di dandan kó o tún rà bí. Ọlọ́run kọ́ tọ́lá lọ́wọ́ wọn. àmín. àwa ṣàdúrà lọ́pọ̀lọpọ̀. àṣàdúrà lọ́pọ̀lọpọ̀. Alhaji wa Wasiu Alabi Pasuma. tẹ́jọ jẹ́ alájọṣe. látilẹ̀. Ṣàìtọ́nù tí bá ń bẹ láàrin yín. tí bá ń bẹ láàrin yín Ọlọ́run bá fà á kú òun bẹ̀. ìfẹ́ tó so yín pọ̀ látilẹ̀. dá ìfẹ́ náà padà síbẹ̀. kó tún dáa ju tàtẹ̀yìnwá lọ. ẹ ti jọ wà lókè. bí ẹ bá ń tanra ẹ̀jọ́ ló kù. òkè kan lè ga jòkè kan lọ. ó lè ga jòkè kan lọ. òkè lòkè ń jẹ́. Alhaji Wasiu Alabi Pasuma. Pasuma wonder. oore wọn ò ní já wálẹ̀.
àánú ọlọ́run ó máa wà. àánú ọlọ́run sì máa wà pẹ̀lú wọn. ọba orin Saheed Òṣùpá. Saheed Òṣùpá. King Dr. Saheed Òṣùpá. Ìbàdàn yìí ni. Ìbàdàn yìí ni. Ìbàdàn lẹ́yìn náà. Ìbàdàn ní kọ́rẹ́nsì náà. bó fẹ́ bó kọ̀. bí wọn bá dá sáàrin. wọ́n bá dá sáàrin. èèyàn kì í dá sáàrin ìjà Ìbàdàn. ìjà Ìbàdàn. níjọ́ wọn bá parí ẹ̀wọ̀n ní sọ fẹ́ nìkan. Ìbàdàn jọ níyìn. Ìbàdàn jọ níyìn. ẹ ti jọ wà lókè. òkè kan lè ga díẹ̀ jù kan lọ. òkè kan lè ga díẹ̀ jù kan lọ. òkè tó ga ní kọ́rẹ́nsì wà. kò sí ńlẹ̀ pẹ́ẹ́pẹ́. òkè láyé yín. òkè láyé kọ́rẹ́nsì. ọba orin. ọlọ́run bá ní dúró tì. báwa dúró tì wọ́n. làákà ìtọ́lọ̀ fún. làákà ìtọ́lọ̀ fún wọn. jáwọn ọmọ rẹ̀ ó tó jèrè jù bẹ́ẹ̀ lọ. jẹ́ jèrè jù bẹ́ẹ̀ lọ. àwa tọrọ fún gbogbo olórin tó kù. gbogbo olórin tó kù náà. Alhaji Merengue nílùú Ìbàdàn. àtọrọ fáwọn náà. má padà lẹ́yìn wọn. Bismillahir Rahmanir Rahim. bẹ́ẹ̀ ni Alhaji Malaika. Alhaji wa Súlẹ̀ Àlàó Malaika. nínú ẹni tí máa kọrin làákàyè. tí máa kọrin làákàyè. tí máa ń jẹ́ kó ọpọlọ ó ṣí sílẹ̀. ọpọlọ ó ṣí sílẹ̀. ó ní Malaika o. ẹni Malaika wà o. nínú ẹni mo máa ń gbórin ẹ̀ ló wà o. tí bàbá máa ń gbọ́ ló wà o. mo máa ń gbọ́ ti Alhaji Táyé. bàbá máa ń gbọ́ ti bàbá wa Kọ́rẹ́nsì. mo máa ń gbọ́ t'Òṣùpá. t'Òṣùpá. mo máa ń gbọ́ ti Pasuma. Pasuma. mo máa wá gbọ́ ti Malaika. ti Malaika náà. níjọ́ tá a bá wà ní múùdù dùnnú. múùdù dùnnú. nǹkan tá a gbọ́nù. tí wọ́n fi mọ̀ pé inú wa dùn. tí wọ́n fi mọ̀ pé inú èèyàn dùn. ìyàwó mi. ìyàwó wa àti bàbá. ṣe mọ̀ pé kò sí bá a ṣe lè ṣe. tá a ṣe lè ṣe. tí bá sílẹ̀kùn jọ mi. ilẹ̀kùn gbà mí. bóyá tó bá wà ní good mood. tó bá wà ní good mood. tẹ́ bá rí music. ó di orin Alhaji Táyé. ó lè jẹ́ orin Alhaji Kọ́rẹ́nsì. ó lè kọ́ mo ṣú ọ̀tọ́ bá ti gbọ́. bàbá ṣú ọ̀ kó jẹ́ ti Kọ́rẹ́nsì ni. ti Kọ́rẹ́nsì ni. nítorí náà àtọ̀rọ̀ fún Malaika. àtọ̀rọ̀ fún Malaika. ọba tó gbéga. ọba tó gbé wọn ga wọn jábọ́ o wọlá títóbi Ọlọ́run. Alhaji Àtàwẹ́wẹ́ náà. Suleiman Àtàwẹ́wẹ́ afọlọ́ Ọlọ́run bẹ Ọlọ́run. Àtàwẹ́wẹ́ táráyé ń pè é. tí ó fi gòkè ní. wọ́n jẹ́ ọjà Àtàwẹ́wẹ́ tí ó já wálẹ̀. wọ́n jẹ́ wọ́n já wálẹ̀. Alhaji Ṣẹ̀fí Àlàó. Alhaji Ṣẹ̀fí Àlàó. bàbá oko. olólùfẹ́ mi ni olólùfẹ́ bàbá ni láti ilẹ̀ wá. látàyé alálùmọ́lẹ̀. tó ti pẹ́ gan. láti gba orin jíjí tí mo jí lówùúrọ̀ yìí o mo fẹ́ lọ bẹ́lẹ̀ dá sọ̀rọ̀ ìgbé bọ̀ lànà rẹ fún mi. ọlọ́jọ́ mi ogun. ajé lórí mi. èmi máa ń fẹ́ràn orin yẹn. orin rẹ̀. bẹ́ẹ̀ mi náà bá tún wá pàdé ẹ̀. lọ́wọ́ ni bàbá mi ò ń gbọ́ wá sí mi sẹ́. bàbá mi ò ń gbọ́ wá sí mi sẹ́. mo fẹ́ràn yín jù. kí nìkan ni sẹ́. bí Alhaji Táyé Kọ́rẹ́nsì náà. bí ti bàbá Kọ́rẹ́nsì náà ni. ọlọ́mọ padà lẹ́yìn wọn. bí gbogbo yín bá Alhaji Abbas Obesere. Alhaji Abbas Obesere. ilé tó fẹ́ sí. ilé tí bàbá fẹ́ sí. Ọlọ́run fa àlùbáríkà sí. má sọ dèrò ẹ̀. má sọ wọ́n dèrò ẹ̀. má ti wọlé. ẹni ọba mọ yìí gíga. ẹni bá mọ yìí gíga. kò ní fẹ́ kẹ́ni tó ga ọjà bọ̀. kò ní fẹ́ kẹ́ni tó ga ọjà bọ̀. má jà wọn bọ̀. bẹ́ẹ̀ bá ṣe wá kọrin lọ tó. tẹ kọrin lọ tó. ọlọ́jẹ̀ kẹ́ fìrí yọnu Ọlọ́run. jẹ́ fìrí yọnu Ọlọ́run. ọlọ́jẹ̀ parí ẹ̀ síbi ẹ̀sìn Ọlọ́run. jẹ́ parí ẹ̀ síbi ẹ̀sìn Ọlọ́run. jẹ́ parí ẹ̀ síbi tẹ́ fi mọ Ọlọ́run lóhùn. tẹ́ fi mọ Ọlọ́run lóhùn nìkan. bẹ́ẹ̀ ṣe mọ Ọlọ́run lóhùn nìkan. tẹ́ mọ lóhùn nìkan yìí. Ọlọ́run má dá yín padà sẹ́yìn o. kẹtọ kẹlò 100 láyé sínú Islam kẹkú sínú Islam bẹ́ẹ̀ ni kọ́lọ́hún ṣe fún mi àdáwò tí mú yẹn kúrò nínú Islam kúrò nínú Islam má mú bá yín o. Suratul Fatiha. Alhaji Sikiru Ayinde Barrister. bàbá wa Alhaji Sikiru Ayinde Barrister Agbájélọlá. ní tí a bá ń sọ̀rọ̀ orin nílẹ̀ Yorùbá. nílẹ̀ Yorùbá. orin ni wọ́n fi kọ̀tàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá. orin ni wọ́n fi kọ̀tàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá. tí ò bá sí orin. tí ò bá sí orin. a lè dé bá tàn. a lè dé bá tàn. Alhaji Sikiru Ayinde Barrister. bàbá wa Sikiru Ayinde Barrister. tó bá kan àwọn orin ìbílẹ̀. àwọn orin ìbílẹ̀. ìtàn ìbílẹ̀. ìtàn ìbílẹ̀. oríkì ìbílẹ̀. oríkì ìbílẹ̀. kéèyàn dọ́dọ̀ Alhaji Sikiru Ayinde Barrister. nínú orin Barrister lẹ ti gbọ́. Ọlọ́run bá ní ṣàforíjì. bá a ṣàforíjì fún wọn. èèyàn lè máa ṣiṣẹ́ tẹ̀ ń ṣe yìí. kí ẹ máa ṣiṣẹ́ tẹ̀ ń ṣe yìí. kọ́mọ̀sẹ̀lọ́n. bí òwò obìnrin. obìnrin ó wò. obìnrin ó wò. ọ̀kànlẹ̀ yìí náà di máa ń jò ní. ọ̀kànlẹ̀ yìí náà ṣe lẹ́nu jọ́ mẹ́ta yẹn. ẹ̀yin kọ́lẹ̀ wá. òun ló gbé wá. béèyàn wá yóò wá yẹn. béèyàn wá yóò wá yẹn. Ọlọ́run máa ṣàforíjì fún yín. Ọlọ́run máa ṣàforíjì fún yín o. Ọlọ́run máa ṣàforíjì fún yín. máa ṣàforíjì fún yín o. Ọlọ́run wà á kọ́ yín. Ọlọ́run kọ́ yín lọ́gbọ́n ìmọ̀ òye. tẹ́ fi páàsì lọ́dọ̀ Ọlọ́run. kò sẹ́ni ó lè páàsì. kò sẹ́ni tó lè páàsì o. ọ̀kan náà jùdí sí Òṣùpá ń jò ní. ó jùdí sí Òṣùpá náà ń jò ní. òkòtò náà ní tí n bá kọrin tán. máa kó fún ẹ̀kọ́ mo gbọ́ òun yàrá. subhanallah. bàbá ní subhanallah wọ́n ní subhanallah. wọ́n ní subhanallah true ni. Ọlọ́run ṣàánú gbogbo. Ọlọ́run ṣàánú gbogbo wa. Suratul Fatiha alápapọ̀. bàbá wa Barrister. bàbá Barrister. Suratul Fatiha. Ọlọ́run bá ní ṣàforíjì fún wọn. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Ar-Rahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim. Siratal ladzina an'amta 'alaihim. ètò wa
fi sẹ́lẹ̀ fún àwọn àfa. fáwọn àfa. èmi náà gbọ́ àdúrà kí n tó lọ. ká tó lọ o. kì í ṣe pé màá dá wọn dá o. a ní dá yín dá o. Saheed Òṣùpá. bàbá Saheed Òṣùpá. ó kọrin kan. wọ́n kọrin kan. ó ní bí ológun ọgbọ́n tí sọ ọlọ́gbọ̀n àgọ̀ ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé alágbára. tẹ́ńtẹ̀ lálágbára. bí ológun ọgbọ́n o. tí sọ ọlọ́gbọ̀n àgọ̀. torí bá lọ. àbọ̀ láti ibọ̀. mọ́ lọ́wọ́ gbọ́n kan dá. láti dépò ọ̀la. ẹ má dọ́gbọ́n pé bóyá ká sàǹfàṣẹ làwọn náà fi dókè. láti dépò ẹ má dán wò. ẹ má dán wò. bẹ́ẹ̀yàn bá dán wò. bẹ́ẹ̀ bá dán wò. tó bá ní títáyé lòún fẹ́ mú. títáyé lòún fẹ́ mú. ọlọ́run pàǹtọ̀ rẹ̀ jẹ́. ọlọ́run tó ń tẹ̀ ọ̀rẹ́ tẹ̀lé tẹ̀lé ni o. ẹni ọba ní kọ́lá ó bọ́ lọ́wọ́ táyé. ó bọ́ lọ́wọ́ kọ́rẹ́nsì. ọlá ó bọ́ lọ́wọ́ tọ́. ọlá ó bọ́ lọ́wọ́ tọ́. ẹni ọba ní kẹ́mi táyé ó kú. kẹ́mi táyé ó kú. ẹ̀mí ó tọ̀ wọ́n kú. ẹ̀mí ó tọ̀ wọ́n kú. táyé ó jẹ mọ́sà rẹ̀. táyé ó jẹ mọ́sà rẹ̀. barika al-Qur'an. suratul Fatiha. bismillahir rahmanir rahim. alhamdulillahi rabbil alamin. arrahmanir rahim. maliki yawmiddin. iyyaka na'budu wa iyyaka nasta'in. àwọn ará ẹni tí ó sọ pé mọ́mọ́ lọ lé táyé kọ́rẹ́nsì. ọmọ lọ lé táyé kọ́rẹ́nsì. ọmọ ìyá mi nílùú Ìbàdàn. ọmọ ìyá mi nílùú Ìbàdàn. mùsùlùmí ni wá. mùsùlùmí ni wá. ògo tiwa nù. ògo tiwa nìyẹn. kọ́ máa sọ kiri. ẹ lọ sọ lọ́jà. ẹ lọ sọ lọ́jà. Rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin. kó lè máa yàn. ẹ jẹ́ kí bàbá fẹ́ náà àlùbáríkà tọrọ fún torí ìyá tó bínú sọ fún gbogbo bàbá bá ti ní láyé pé ara ìyá tó ti rí àlùbáríkà yìí ara ìyá ló ti rí bàbá tó gbàgbọ́ first time tí màá rí rè Ìjẹ̀bú làwọn ti wá àwọn kan ń ṣe pátí lọ ní Ìjẹ̀bú báyìí bàbá ẹ bá mi tọrọ àlùbáríkà fún ẹ bá mi tọrọ àlùbáríkà fún. Ọlọ́run àbí Ọlọ́run fún. àbí Ọlọ́run fún ìyá wa tó bí Alhaji Táyé Currency. àbí Ọlọ́run fún bàbá. àbí Ọlọ́run fún bàbá náà. àwọn òbí yín. àwọn òbí yín. sáà méjèèjì ń bẹ. ọmọ ń bẹ bàbá ti lọ Ọlọ́run bá ṣàforíjì fún. ṣàforíjì fún bàbá wa. màmá tí wá sẹ́yìn lẹ̀. màmá tí wọ́n sẹ́yìn lẹ̀. àlùbáríkà ara bàbá rè o. àlùbáríkà ara bàbá rè o. ara ìyá rè o. tọmọ kan bá rí báyìí. tọmọ kan bá rí báyìí. ẹ lọ wádìí ẹ̀ dáadáa. ìyá ẹ̀ fara kó ìyà lọ́dọ̀ bàbá. ìyá ẹ̀ fara kó ìyà lọ́dọ̀ bàbá ẹ̀ ni. kò wá torí ẹ̀ kó yẹ̀yẹ́ bàbá. kò wá torí ẹ̀ yẹ̀yẹ́ bàbá. àwọn ìyá tí jẹ́ pé bàbá wa ó gbé ọmọge wọlé. ó gbọmọge wọlé. tí wọn ò ní làǹkóńpó lórí. tí wọn ò ní làǹkóńpó lórí. tí wọn tún bomi tí wọn bá bomi sílé wẹ̀ tí ó fi wẹ̀ ní. èrè irú wọn ni. èrè irú wọn rèé o. ẹ̀yin obìnrin tó kù. ẹ̀yin obìnrin tó kù. ẹ̀yin obìnrin tó kù. ẹ̀yin náà mọ̀ sí bẹ́ẹ̀ ṣe. ẹ̀yin náà mọ̀ sí bẹ́ẹ̀ ṣe. bí ṣe rí bẹ́ẹ̀ ṣe ṣe o. bí ṣe rí bẹ́ẹ̀ ṣe ṣe o. yóò máa rí bẹ́ẹ̀. yóò máa rí bẹ́ẹ̀. torí bá ti pọ̀ jù. torí bá ti pọ̀ jù. tó wú bá ti pọ̀ jù. ìṣòbìnrin dolórí burúkú ni. àbí Ọlọ́run fún yà wá. àbí Ọlọ́run fún yà wá. Ọlọ́run má fi kú tó yáwọ́ pa wọ́n. wọ́n fi kú tó yáwọ́ pa wọ́n o. ẹ sì ní síwájú wọn lọ. Ọlọ́run jẹ́ mi wọ́n gùn. lórí àlàáfíà. lórí ìfọ̀kànbalẹ̀. lórí ìdùnnú. ẹ bá mi ka iná àtọ́ iná. iná àtẹ́ náà kan fún yà wá. Alhaji Currency ikú ò gbọdọ̀ pa fún wa. iṣẹ́ kálukú náà láfi máa yìn. láfi máa yìn. ọwọ́ wa ló bọ́ sí. ló bọ́ sí. ọwọ́ wa ló bọ́ sí. ló bọ́ sí. ìwé tẹ̀ kọ̀ọ̀kọ̀ tẹ̀sùn tẹ̀ wo ọwọ́ wa ló bọ́ sí. orin àkàndé nù. ọwọ́ wa ló bọ́ sí. Mọ́rù Taofik Akéwùgbà Góòdì. Bámi àgbà mọ́mọ́ Taofik Akéwùgbà Góòdì. Ẹ ní dẹni àná. Ẹ ní dẹni àná. Mo ń sọ̀rọ̀ yín lọ lẹ́ẹ̀kan. A sọ̀rọ̀ yín lọ lẹ́ẹ̀kan. Sápò ń bẹ̀ ju wípé èèyàn máa ń mojú lọ. Èèyàn máa ń mojú lọ. Èèyàn máa ń mọ ojú. Èèyàn máa ń mọ. Làwọn jẹ́ káwọn ó wá bí pé kó máa sọ lọ. Ẹ sọ kù ní. Bámi àgbà Akéwùgbà Góòdì bá nàka àtáyá sí wọn. Bismillahir Rahmanir Rahim. Attahiyatu lillah. Asakiyatu lillah. الطيبات الصلوات لله السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى àbábí àfẹ́gbà gold ọlọ́wọ́lá apá yìí náà ń fún àwọn ẹjọ́ kẹjọ kan lánàá ẹ fò ayélujára ọjà Àkàndé Currency àwọn náà ti ń fò lọ báyìí wọ́n ti ń fò lọ tó yẹ gbọ́dọ̀ farabalẹ̀ sísè ọlọ́run o sísè ọlọ́run tó bá balẹ̀ sí i àmínú mọ́kẹ́rà láàyè fàlàyé àmínú mọ́kẹ́rà láàyè láàkọ́mùdà abẹ́ni ògùn yóò fàyà balẹ̀ sísè ọlọ́run ẹni ògùn yóò fàyà balẹ̀ sísè ọlọ́run àbábí Àkàndé gold bí wọ́n sọ fara jẹ́ ẹ̀rẹ́ kan wípé ẹ ti di àkúnmi sọ́ọ́lì ẹnìkan kan ò lè fọwọ́ bàjẹ́ kan ọba ti ń sọ ọ́ bọ̀ látàná ti ń sọ ọ́ bọ̀ òní sọ pé òun ò ṣe mọ́. Wàyà sọ́mi ànájìwá. Ọlọ́run àgbà kí ó gba góòdì. Ajábọ̀rọ̀ sí Àkàndé Currency ò ní dẹni àná. Wàyà àpò ìbàdàn. Ajábọ̀rọ̀ sí Àkàndé Currency ẹ
má fàyà lórí fídíò tá a ti á pọ̀ báyìí. ọ̀yà mú kíkà àlẹ́kàrin kan àdínkù mi náà lè gá mi. ọ̀sán tí ń bẹ lórí igi pọ̀ èyí tó pọ́n bẹ̀ láyé ó lè kù mọ́. ọ̀yà sàmì ànájí wá. gbogbo ẹni tí orí tó dá lé wọn tí ó sì fẹ́ kí nǹkan lé àwọn ó dáa yóò mọ ní kí nǹkan tó dó bàjẹ́. ọ̀yà ọ̀yìn máa lè bọ̀ alájà bọ̀ sí àkàndé wọn ò kò kankan ní bàjẹ́ bí kí wọ́n ronú. ọ̀yà sàmì alájà bọ̀ sí àkàndé kọ́rẹ́nsì mọ́ sọ fún yín pé kọ́ lọ́mọ jẹ dọ́ta mọ́. nàjíwá. tó bá ti kan ẹkún èèyàn dọ́ta mọ́. ilé tí ń gbèrò 100 yóò parí tí wọ́n gbèrò 10. yá alámọ̀ yìí lágbájá máa sọ́ta lò náà. kò kankan ní bàjẹ́ bí kẹ́ dọ́ta mọ́. ọ̀yà ọ̀yìn máa lè bọ̀ ká. ولا بسم الله الرحمن الرحيم اللهم لك الكل وبك الكل وبك الكل وإليك الكل وأنت الكل وكل كل برحمتك يا أرحم الراحمين. tá a bá nírú bàbá gba kí ó gba góòdì púpọ̀ níbi tí ọgbọ́n bàbá lọ bàbá ní ọgbọ́n tó pọ̀ bàbá ní ọgbọ́n tó pọ̀ ọ̀tọ̀ ní ọgbọ́n ẹnu ọ̀tọ̀ wá ní ọgbọ́n ẹ̀ta ọ̀tọ̀ ní ọgbọ́n bí bàbá ṣe máa bá yàn lò tí wọ́n bá fẹ́ relate pẹ̀lú irú àwọn bàbá kọ́rẹ́nsì tá a fi tẹ́tí sí wọn ó ní ọ̀nà tẹ́ fi bá wa ṣe tẹ́ fi bá wa sọ̀rọ̀ tẹ́ a fi ṣe báyìí tó ráàdì bákan náà ó ní máa mú gbogbo ẹ̀ kankan. bàbá ń jẹ́ kẹ́sì ìsìláàmù yẹn ó máa wù yàn. wọ́n ń rìn láìtì inú ilé. wọ́n rìn láìtì inú ilé. ọkọ àtìyàwó. wọ́n rìn láìtì èèyàn líle. olórin wọn ò wá yà kan sọ́tọ̀ wọn ò yà kan ní tí bàbá appreciate lára bàbá kí ó gba góòdì nìyẹn. ọlọ́mọdé wọn tètè kú. nǹkan máa ń kú lára èèyàn kójú ó má kú kọ́wọ́ ó má kú kẹ́nu ó má kú kíkíní bàbá ó má kú kọ́pọ̀lọ́ bàbá ó má kú. ẹlòmí ò tó 60 ọpọlọ ó sì kì í ṣe kà bó ṣe yàn nù. gbogbo tó wà lára yín kò ní í relédè yìí. gbogbo tó tẹ́ ẹ bá lọ tẹ́ ẹ bá sí sílẹ̀ sàṣọ̀rọ̀ ẹ gbò ẹ rọ̀ ọmọ dáadáa. ìjẹ́ wá ṣe ń bí lẹ́nu ní àjẹmọ́. Allahu Akbar. ṣùgbọ́n mo máa ń pè mí sákèsì máa ń kọ́ ní irú ìyẹ̀wò bàbá yìí. ní bàbá yìí. ó yẹ tó di pé màmí tí wọn mo ti máa ń gbọ́ wáàsí wọn ní nǹkan ṣe fún wa tá a fi ń ròyìn kọ. tá a fi ń ròyìn kọ a máa ń gbọ́ wáàsí bàbá. owó ọpọlọ wọn tí mo sọ. owó ní ẹgbà. kì í sowó wọn o. owó wọn kọ́ o. owó làákàyè ni o. owó ọpọlọ téèbù máa ń sọ. tá a jẹ lára wọn lásán. tẹ bá ṣàdúrà fún wọn. tẹ bá ṣàdúrà fún wọn. ẹ bá mi rántí ọ̀nàrẹ́bù. ẹ bá rántí ọ̀nàrẹ́bù. ọmọ mi dáadáa ni. ọmọ bàbá dáadáa ni. ọ̀nàrẹ́bù máa ń pè mí gan o. ó máa ń pè bàbá gan. òun àti san mi Mukhtar. òun àti Haji Mukhtar. wọ́n jọ parí yunifásitì. wọ́n jọ parí yunifásitì ni. gbogbo ìgbà tí Mukhtar ń ṣe masters lọ́wọ́ ní UK ní London. láàrin oṣù kan. ọ̀nàrẹ́bù á pè mí. wọ́n á pè bàbá. a ní bá mi mo kàn ní béèrè ni. mo kàn ní béèrè ni o. sẹ́ńpè kejì mi. sẹ́ńpè kejì mi dáadáa. ẹ bá mi kàlámù nasara. ẹ bá mi kàlámù nasara kan. ní masari ẹ. ní masari ọ̀nàrẹ́bù. ọ̀dọ̀ mi náà ní masari. ní masari wọn. wọ́n wá jù wá lọ lójú ẹ̀. wọ́n jù wá lọ lójú ẹ̀. ọlá títóbi alukoran alam nasara. وجعلنا كوثرا الذي أنقذ سرا وإن مع العسر يسرا وإن مع العسر يسرا فإذا فرغت فانصب. ó tún kù kan gọ́vnà Ṣèyí Mákindé. gọ́vnà Ṣèyí Mákindé. Abíọ́dún fún. Ọlọ́run ti ń fi mọ̀nà. Ọlọ́run ti ń fi wọ́n mọ̀nà. má padà lẹ́yìn wọn o. èyàn ò lè bá lágbára rìn. èyàn ò lè bá lágbára rìn. èyàn ò rí nǹkan tó dùn mọ́. ó rí tó dùn mọ́ yẹn. ó rí nǹkan tọ́kàn rẹ̀ ó kọ̀. ó rí tọ́kàn rẹ̀ ó kọ̀. ìfẹ́ lókù téyàn ó fi wá. ìfẹ́ lókù téyàn ó máa fi gbé. Ọlọ́run abẹ́ ọ́ o. abẹ́ ọ́ o. gbogbo ọjọ́ táyé bá ń jáyé. táyé bá ń jáyé. má jẹ́ kí gọ́vnà Ṣèyí Mákindé ó ṣubú. má jẹ́ kí gọ́vnà Ṣèyí Mákindé ó ṣubú. àgbéga lórí àgbéga. àgbéga lórí àgbéga. ó ti fẹ́ lo eléyìí tí ń bẹ lọ́wọ́ ẹ̀ yìí. ó ti fẹ́ lo eléyìí tó ń bẹ lọ́wọ́ ẹ̀. ó ti fẹ́ lo débì kan. àgbéga tó jù yẹn lọ. àgbéga tó jù yẹn lọ. Ọlọ́run bá fi lé lọ́wọ́ o. lam nasra laka sadra màtí alájí abúlọ̀ sídìí àkàndé fún wa ní owó bàbá wa gbá kí ó gbá owó bàbá kí ó gbá góò. wọ́n wá ṣàdúrà débì kan
wọ́n láti ti bí náà. àti ti bí náà. bàbá wa sàmì jù síbẹ̀. bàbá sàmì jù síbẹ̀. ẹ jẹ́ pé bàbá ó gbà. bàbá ó gbà. gbogbo àdánwò. àdánwò. bàbá afa onílàkà ọ̀kanù philosopher Islam. philosopher Islam. sunuma yana lufiya mabalu fi mabali fi mustatọ lẹ́yìn kásìn lọ́hùn kò sí gbádùn mi tó tún tóbi má láyé mọ́. tóbi má láyé. ìgbádùn abẹ lọ. gbádùn abẹ lọ. bàbá bá ti kú. bàbá bá ti kú. tábẹ́ bá ti kú. tẹ̀sùbà lókù tẹ́yìn. tẹ̀sùbà lókù tẹ́yìn ó di mú. wọ́n gbà yín wọn gbogbo wa. ọlọ́run o wọ́n jẹ́ wọn padà yan alágbàtí ẹ bá sàrí fún bàbá yìí gbogbo àdánwò tó fi gba alágbàtí òru fún yín nǹkan mọ̀ ti ṣe. nǹkan mọ̀ ti ṣe nu o. Bàbá kódà tá a bá tún wà lìjánà. Ọlọ́run lòun ò tún ní jẹ́ òkú. Oníjẹ́ òkú o. Ó látún lò lálìjánà. Ọmọ nínú òrírí tiẹ̀ lò. Ẹni Ọlọ́run bá ní kíní wọn máa ṣiṣẹ́. Wọ́n máa ṣiṣẹ́. Wọ́n máa tọ́jú ẹ̀ dáadáa. Wọ́n máa tọ́jú ẹ̀ dáadáa. Tí fi ń jẹ́ yẹn nù. Bẹ́ẹ̀ni ọba rí lò dáadáa. Ọba rí lò dáadáa. Fún ìyàwó ní 1 billion. Ní 1 billion. Yóò máa karamọ́ ni o. Àmọ́ tó bá lò ó. Tó bá lò ó. Tó sọ́dà àbọ̀ ara. Tó ṣe pàpà súpé dáadáa. Kílẹ̀ tó mọ́. Kílẹ̀ tó mọ́. Òun yóò kọ́kọ́ dáná oúnjẹ tó dùn. Yóò dáná tó dùn fún ọ. Kódà bí ọ̀rẹ́ sẹ́rìn mọ́. Tí ọ̀rẹ́ sẹ́rìn mọ́. Tí tẹ̀yẹ̀ńkẹ́. Tí tẹ̀yẹ̀ńkẹ́. Oúnjẹ tó dùn ni ó lọ. Oúnjẹ tó dùn ni ó lọ sí fún ọ. Èyí sànú obìnrin yàrá o. Tí wọ́n sọ wípé kò lè sọ mọ́. kò lè sọ mọ́. Wọ́n jẹ padà wọ́n jẹ wọlé tọ̀ yìí. Àwọn ọmọ wọlé tọ̀ yìí o. Ogun jẹ́wọ́. Ogun jẹ́wọ́. Wọ́n yọjú ẹ̀ sí. Àwọn ọmọ yẹjú ẹ̀ sí yán. Ogun wọ́wọ́. Ogun wọ́wọ́. Wọ́n yọjú ẹ̀ sí. Wọ́n yọjú ẹ̀ sí yín bàbá. Ogun lọ́wọ́. Ogun lọ́wọ́. Wọ́n yọjú ẹ̀ sí. Wọ́n yọjú ẹ̀ sí yín bàbá. Ó wá yẹ̀wò bóyá yóò ṣàìsí ẹsẹ̀. Bàtà ni nígbà táwọn ẹ̀wò ti dé. Wọ́n yọjú ẹ̀ sí. Wọ́n yọjú ẹ̀ sí bàbá. Ogun pé wọ́wọ́. Wọ́wọ́. Aṣọ ẹni mú ìkọ́jẹ̀ méjì lọ. Ìkọ́jẹ̀ méjì lọ. Ní ọmọ wọ lóde. Ọmọ wọ lóde. Alága gagodi. Ní máa fẹ́ wọ jàlábíà. Ẹ mọ̀ pé èèyàn dé. Èèyàn dé o. Àwọn náà ló fi ti wọ̀nyí. Gbogbo kan ló ń pìtì lára wọn. Ọlọ́run o, kò ní pa náà mọ́lẹ̀ yìí. Ẹ bá ń ka aláwọ̀ lórúkọ kan fún ẹ̀yin àfa. Ọlọ́run ọlá àlùbáríkà ti ń bẹnu aláwọ̀ lóru. Ìmọ́lẹ̀ ti ń bẹnu ayé yín. Bẹ́ẹ̀ ń lò. Gbogbo ayé fi ń fẹ́ yín. Obìnrin kan. Ó ní akéwògbà góòdì ló tonú ilé òun. Ló tonú ilé òun ìjọ dàrú mọ́. Ó ní kí ló fà á ni wípé wọ́n sọ̀rọ̀ débi ọ̀rọ̀ kéèyàn ó ní sùúrù ní ọkọ. Irú ẹ̀ lọ́sọ lónìí. Irú àfa àbáyìí. Ṣé náà sọ pé kó kú. Bàbá akẹ́gbàgbọ́dù. Agbàgbọ́dù. Ẹ ní kú láyé. Ẹ ní kú láyé o. Ẹ̀dún ní kú lọ́run. Ẹ ní kú lọ́run. Ẹlòmíì ti kú láyé. Ó ti kú láyé. Ẹ ń bá jẹ ti kú láyé yóò fẹ́ kan kú lọ́run. Yóò kú lọ́run yóò kọ́ sí tó dé sí lọ́run. Bàbá akẹ́gbàgbọ́dù. Ẹ ń bá ti kú lọ́run. Wọ́n ti kú òun ayé. Onírọ̀mọ tí ó gbàṣẹ. Wọ́n tún sì bí òfin àná yẹ́bi kọ́ wa ìdí. Gbogbo àwọn tó jáde lára yé pé oore mi nìyẹn. Oore mi ni lórí wọn. Ọjọ́ náà tẹ wà. Ẹ wà yé yẹn bẹ́ẹ̀ náà wọ́n wà. Bísí mi yára mọ́ ní aláwọ̀ olóró sámá wà mọ́tà lórí kábíyèsí àti bí àbísíbá fún ṣẹ́jà jẹ́jà kan àgàgà bùdúrí ní kọ́ọ̀dù ní ṣẹ́jà tó ń bára kàkàtì kàtìrà sàbíyà tó wà lágbèbíyà yàtọ̀ àti ṣẹ́jà ìjọba tó kàsí náírù nuru aláàánúrì yàrá ìlà lórí mọ́yàṣá ẹ̀ńdàdà mọ́tà náà lábẹ́ fún iṣẹ́ yàrá akẹ́kọ̀ọ́ oníṣẹ̀ṣin láéláé adìyẹ tàbí ké oníṣẹ̀ṣin láéláé. Bó bá kúra wọ̀ kan lójú sọ́mà akẹ́kọ̀ọ́ oníṣẹ̀ṣin láéláé. Ọlọ́run sàtì àdàkùn mọ́tà ti bánújẹ́ sínú ayé ní alájí Tàòfíkì ọ̀lẹ̀ ní wá sóhun lágbára. Bá a ṣe ń lọ nísìn, àwa ń lọ sẹ́kọ̀ọ́. À ń lọ sẹ́kọ̀ọ́ tiwa. Ìròyìn tá a fẹ́ máa gbọ́. Tá a fẹ́ máa gbọ́. Ni pé Ajítáyé Currency. Àbára Táyé Currency. Wọ́n tún fẹ́ sí estate mi. Wọ́n tún fẹ́ sí estate mi. Ajítáyé Currency. Currency. Ó lérè l'Amẹ́ríkà. Ó lérè l'Amẹ́ríkà. Ó kó gbogbo àwọn ọmọ ẹ̀ lọ. Ó kó gbogbo wọn lọ. Ajítáyé Currency. Currency. Ó lọ London. Ó lọ London. Wọ́n tún pè é. Wọ́n ní kó wá sí concert. Wọ́n ní kó wá sí concert. Gbogbo àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ló kó lọ. Gbogbo àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ló kó lọ. Ajítáyé Currency. Ajítáyé Currency. Wọ́n tẹ̀ ló ń gangan gómìnà kan. Wọ́n tẹ̀ ló ń gangan gómìnà kan. Wọ́n ní ọmọ rẹ̀ ó ṣe gómìnà. Ọmọ rẹ̀ ó ṣe gómìnà. Tá a fẹ́ máa gbọ́ nù. Tá a fẹ́ máa gbọ́ nù. Bọ́bá tí wá ń ṣẹlẹ̀. Bọ́bá tí wá ń ṣẹlẹ̀. Kálábòsí ọmọ wí kiri. Kálábòsí ọmọ sọ́lọ́jà. Kí mọ̀nàfíkì ọmọ wí kiri. Sọ́lọ́jà. Ẹ lọ sọ́lọ́jà. Happy birthday to you. Happy birthday to you. Láti Ìjẹ̀bú, wọ́n ní àwọn ọmọ iye alájàbọ̀ sí Àkàndé Currency. Wọ́n ní gbogbo táwọn bá fún wọn yóò gbó. Wọ́n ní tí ò ní gbó làwọn fún wọn. Alábọ̀ sí Àkàndé ò ní gbó, ò ní tí, ò ní tẹni àná. Bíákì láwọn Zaina. لو أنزلنا هذا القرآن على جبل لرأيت
Tóbi tó báyìí rẹ̀ dé lónìí tó wọ́n tó ń dúró sí kò ní dẹkún lọ́la. Gbogbo ẹ̀yà alájẹ̀gbẹ́ kù fún para gbogbo ẹ̀ mọ́ra wọn. Ẹ̀bú òde ẹ̀bú ní kàrájì lóògùn state generally ẹ̀ ní sunkún bàlújẹ́. Mọ́ṣá aláàlá pátá. Wọ́n láwọn kan tó fẹ́ fowó lẹ̀. Wọ́n náà kówó dání ni. Wọ́n náà kówó dání ni. Ẹ̀yin lẹ́ni ẹ fẹ́ fowó lẹ̀. Tí ọ̀sẹ́ nìkan kan tó fẹ́ ràn án. Alájí kọrin sí ẹnìkan kò wọ́n mú wọn bá ṣe pọ̀ tó lọ. Long life and prosperity. Ẹ káre ọlọ́run jẹ́ ká àlùbáríkà tí iná wò tó. Allahu Akbar, Allahu Akbar. Ọyẹ ẹmú tí a náà wà, àwa ti fún yín tí. Kọ́rẹ́sì happy birthday to Allah. Happy birthday to you. Long life Kùránì púpọ̀ síbẹ̀ òkè ni wọ́n bá òkè ni wọ́n bá. Wàlá hawla wàlá quwwata. Ẹni tó fowó lẹ̀ àdúrà yóò gbà ó, ọkàn yóò wálẹ̀ ó. Ẹ̀yin náà ó jẹ ayé pẹ́, àwọn ẹgbẹ́ aláṣẹ láti àwọn olólùfẹ́ Kọ́rẹ́nsì láti Owódé Ẹ̀gbá. Àwọn tó Owódé Ẹ̀gbá. Gbogbo yín láyé nìkan lẹ̀ Suratul Fatiha. Owó ìtàn dáhùn pín méjì kó dájú fáwọn afá. Kò pé méjì máa wò kó kéré. Sọ́lú wa lánàá bí yẹn kẹrin. Gbogbo ẹ̀ ló jẹ́ ẹ bá ń bẹ náà bá pé kọ́lọ̀ má jẹ́ ká ní wá dẹ̀rù. Orí tó wà ń bẹ̀ nǹkan kan ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí kọ́lọ̀ ń jẹ́ kí nǹkan ẹ̀ kó sèso rí. Tí kì í jẹ́ kí àárín olólùfẹ́ méjì ó dàrú. Ó ní kọ́nà wo fi owó sí àárín ọmọ ní Allahu Akbar. Ọmọ yín ẹ ti di àná báyìí. Tani wàá dọ̀bálẹ̀ fúnra wọn báyìí. Ọlọ́run fa àlùbáríkà sí ẹ̀mí yóò gùn o. Ṣàìtàn ò ní rà rìn yín wọ̀. Ẹnìkan rí jẹ ẹnìkan ò rí jẹ mọ́ kò ní wà rìn yín. Ẹ jọ lu ọlá kẹdẹrẹ ni. Wàlá hawla wàlá quwwata illa billah. Ilé rédíógráfù tí mo rí lórí screen mo ló wà. Ẹ̀yin onílù àtúkọ̀ yìí kò síbẹ̀. Kò bá ṣe pọ̀ náà náà ń ròyìn yín ọlọ́run yẹn padà kò ní fẹ́ padà kò ní pòun ṣe ti yín mọ́ máa wá dá àkàrọ̀ bó ká wá máa kọ́ la ọlọ́run ní pọ̀ yín lẹ̀ gbà kan kò ṣe ti yín mọ́ gbogbo ọ̀nà tẹ́ ń gbà rí ṣe ọlọ́run ní jìnnà yóò tún wọn pọ̀ sí ni àárín ẹ̀yin àti Alhaji Kọ́rẹ́nsì Ṣàìtàn ní wọ̀bẹ̀ bó ṣe á lè wù kẹsàyé tó ọmọ ẹ̀yin méjèèjì ó ju yín lọ lójú òní wọlá títóbi Al-Qur'an ẹ bá mi ka Allahu nuru fún mi bisimilahi ẹni tí o bá ma kó ma sàmì ẹ̀yin tẹ̀lé Allahu nuru samawati wal ardi masalu nuri kamishkatin fi misbahu al-misbahu fi sujajatin as-sujajatu kana kawkabun durriyun yuqadu min shajaratin mubarakatin zaytunatin la sharqiyyatin wa la gharbiyya yakadu zaytuha ولو لم تمسسه نور على نور نور على نور يهدي الله لنوره من يشاء ويضرب الله أمثالا للناس والله بكل شيء عليم. Àdúrà kan bẹ tí mo ṣe fún bàbá Barrister lójú ayé a tún wá dá wákà yẹn fún wa Ọlọ́run dákun ṣàánú rẹ̀ má fà ọ́ sẹ́yìn níbi tó dé gbogbo ohun tó kù tó ń ra wọ́ra sẹ́ ibẹ̀ kọjọ́ tó àmín tàmálẹ̀ sí ibẹ̀ kọjọ́ tó dalẹ̀ tàmálẹ̀ sí ibẹ̀ kọjọ́ tó dalẹ̀ gbogbo tó kù tó ra wọ́ra sẹ́ tàmálẹ̀ sí ibẹ̀ kọjọ́ tó dalẹ̀. díẹ̀ tó mú kọ́ nìkan ṣe tẹ́ fún wa yìí o ti wé ntàlájì táyé sọ nígbà tí wọ́n ròyìn yín wọ́n ní yọ tẹ̀wó fún yín sìn yọ tẹ̀ títẹ̀ ẹ ti tẹ̀ ẹ ń tún wá sẹ́ndì àkáǹtì sí wọn ẹ̀fìn mí náà tún wọn ránṣẹ́ bẹ̀ Suratul Fatiha fún gbogbo ojú tó rówó yìí Ọlọ́run provide fẹ́yìn náà.